الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن خير كلام الله وخير الهدى هدى محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته. أدعوكم فون الله أترى إكاتي فون نبوة محمد صلى الله عليه وسلم. ọba tí a fi ọpẹ́ fún òun ni ọba tí ọpẹ́ tọ́ sí, ọba tí ọpẹ́ yẹ. A jẹ́rìí pé kò sí ọba kan tí a tún láti ṣe ìjọsìn fún tayọ Allah subhanahu wa ta'ala. Bákan náà la jẹ́rìí pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam, a jẹ́rìí pé òjíṣẹ́ ni, bákan náà ẹrú sìn ẹ̀sìn tó ló ń ṣe. Òun náà ni òjíṣẹ́ ìgbẹ̀yìn tí Allah subhanahu wa ta'ala gbé dìde kó máa jẹ́ ìkẹ́ àti ìgẹ̀ fún gbogbo àgbáńlá ayé. Ọba tí a wá fi ọpẹ́ fún yìí, tí a dẹ̀ ti fi ìjẹ́rìí wa rinlẹ̀ pé kò tún sí nǹkan míì la ma'buda bihaqqin illallah, tí ẹ̀tọ́ ìjọsìn tí ó tún máa tọ́ sí illallah, àyàfi ọba dẹ́dà Allah subhanahu wa ta'ala. Ọba ọ̀nà wà ní ọba tí ó wá túṣọ́ wa tó kó wa jọ ń bí lénìí. Àkí gbogbo àwọn tí wọ́n ń bẹ lórí ìkàlẹ̀. Mo kí àwọn Sheikh wa Abdul Ghani Juma tí wọ́n ń bẹ pẹ̀lú wa, kí Allah kó má ṣe jẹ́ kí a rí wọn pẹ́. A sì kí gbogbo àwa tí a jẹ́ ọmọ ọ̀yá, gbogbo àwọn tí wọ́n jẹ́ elétò lénìí, kí Allah subhanahu wa ta'ala kó má ṣe àìsàn ní kálukú wa lẹ́san, Allahumma amin. Láì ní gbára wa lásìkò, so tí wọ́n ní kí ìdánilẹ́kọ̀ọ́ àkọ́kọ́ tí wọ́n fẹ́ kí a ṣiṣẹ́ lé lórí, ọ̀nà ni tí a ń pè ní al-hadaf min al-khalq, that is purpose of creation. So kí ni ìdí tí Allah subhanahu wa ta'ala tó fi ṣe ìṣẹ̀dá? Tí a bá wá ń sọ̀rọ̀ ìṣẹ̀dá al-khalq, ìṣẹ̀dá tí Allah subhanahu wa ta'ala ṣe, àwọn nǹkan tí Allah subhanahu wa ta'ala dá ó pọ̀. So yẹn ló fà tó fi jẹ́ pé min asma'illah, nínú àwọn orúkọ Allah subhanahu wa ta'ala, òun náà ni al-khaliq, òun náà ni ọba olùṣẹ̀dá. So ló fi jẹ́ pé ńgbà míì tí a bá fẹ́ ṣe ìdọ́fà tasmiya, pé kí a sọmọ lórúkọ, ta fẹ́ jàǹfààní ismu yẹn, a wà sọmọ ní Abdul Khaliq, ẹrúsìn Ọlọ́run ọba olùṣẹ̀dá. So tí Allah subhanahu wa ta'ala bá ń jẹ́ olùṣẹ̀dá, àwọn nǹkan tí Allah dá pọ̀ bẹ́ẹ̀, àwọn nǹkan tí ọba dẹ́dà Allah subhanahu wa ta'ala tó dá wọ́n pọ̀. So nínú sánmà ni, àtàwọn nǹkan tí ń bẹ nínú sánmà, dẹ̀mbákan náà lórí ilẹ̀, àtàwọn nǹkan tó ń ṣẹ̀mí lórí ilẹ̀, kódà nínú ilẹ̀, dẹ̀mbákan náà nínú omi, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kó tó wá kan àwẹ̀ èdè èèyàn. So àwa náà al-insan, ẹ̀dẹ́ èèyàn, àwa náà ń bẹ nínú ẹ̀dá tí ọba dẹ́dà Allah subhanahu wa ta'ala tó dá. Ṣùgbọ́n àbálọ àbábọ̀ fókọ̀sù wa nínú àwọn kan tọ́lọ́run bá dá, fókọ̀sù wa á jẹ́ lórí tẹ̀dẹ́ èèyàn pàtó. Kí nìdí? What is the purpose of creation of man? Kí nìdí tí Allah subhanahu wa ta'ala tó fi dá ẹ̀dẹ́ èèyàn gangan? Bó tilẹ̀ yẹ pé ta bá ń sọ, a mọ̀ ìyà díẹ̀ sínú àwọn nǹkan míì náà tí
tí Allah subhanahu wa ta'ala tó dá. Tí a bá wo àkọlé yìí, àkọlé kan ni tó yẹ pé kódà ṣíwájú kí Allah subhanahu wa ta'ala kó tó gbé òjíṣẹ́ ìgbẹ̀yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn èèyàn tí ń ṣe ìdààmú gan lórí ẹ̀, àwọn èèyàn tí ń ṣe ìdààmú gan lórí ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí a fẹ́ kí a gbọ́yé ni pé kò wá sí ẹni tí yóò rí àbájáde fún èsì ọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, kódà àwọn philosophers, àwọn náà ṣe ìdààmú lórí ẹ̀. So ìgbà tó sì jẹ́ pé ẹ̀dá tí a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ kì í ṣàwọn ni wọ́n dá àwọn ẹ̀dá yìí. So ó súnmọ́ kó jẹ́ pé àwọn oríṣiríṣi èsì tí wọ́n mọ̀ mú wá, èsì tí ò bá làákàyè mu ni, èsì tí ò lè solve problem ẹni tó ń dààmú olùbéèrè ìbéèrè pé kí ni ìdí tí Allah subhanahu wa ta'ala tó fi ṣe ìṣẹ̀dá, àbí kí ni ìdí gan tó fi dá ẹ̀dá mọ̀nìyàn. Ṣùgbọ́n Allah subhanahu wa ta'ala láti lè jẹ́ kí a tètè rí àbájáde fún ìbéèrè yìí, Allah fúnra rẹ̀ subhanahu wa ta'ala ó dá sí ọ̀rọ̀ yìí. So láwọn ojúpọ̀nà tí Ọlọ́run subhanahu wa ta'ala fi dá sí ọ̀rọ̀ yìí, a wá ń rí àwọn èsì ọ̀rọ̀ lóríṣiríṣi tó jẹ́ pé àwọn èsì ọ̀rọ̀ tí a ń rí ló wá ń fi wá lọ́kàn balẹ̀, ló ń jẹ́ kí a mọ̀ pé àṣẹ gbòógì tí a wá ṣe lórí ilẹ̀ ayé ni, ìdí tí Allah subhanahu wa ta'ala tó fi dá àwọn ẹ̀dá ni. Alákọ̀ọ́kọ́ nínú al-Qur'an al-Karim, Allah subhanahu wa ta'ala ń sọ ba'da a'udhu billahi minash shaitanir rajim. Allah ń sọ ó ní ma khalaqna as-samawati wal ard batilan dhalika dhannu alladhina kafaru fawailun lilladhina kafaru minan nar. Allah subhanahu wa ta'ala ń sọ nínú al-Qur'an al-Karim nínú suratu Sad, ó ní ma khalaqna as-samawati wal ard wa ma baynahuma batilan. Allah ní ẹgbọ́ àti sánmà àti ilẹ̀, wa ma baynahuma àti gbogbo tí ń bẹ láàrin sánmà àti ilẹ̀, èmi Ọlọ́hun Ọba Allah subhanahu wa ta'ala mi ò dá lásán láì nídìí. Bẹ́ẹ̀ni, for every creation there must be a reason behind it. For every event there must be a cause for that event. So ma khalaqna as-samawati wal ardu wa ma baynahuma batilan. Allah subhanahu wa ta'ala sọ fún wa pé ẹgbọ́ gbogbo tí ẹ ń rí nínú sánmà àti ilẹ̀ àti gbogbo tí ń bẹ láàrin sánmà àti ilẹ̀, Allah subhanahu wa ta'ala kò dá lásán o. Allah wá ń sọ, ó tẹ̀síwájú nínú àyà yẹn, ó ní dhalika dhannu alladhina kafaru. Láti wá ròyìn pé Allah subhanahu wa ta'ala ó kọ̀ gbé àwọn nǹkan kalẹ̀, ó dá èdè èèyàn, ó dá àlùjànnú, ó dá ẹranko, ó kọ̀ gbé àwọn nǹkan wọ̀nyí kalẹ̀ láì nídìí kan. Dhalika dhannu alladhina kafaru. Allah subhanahu wa ta'ala sọ, ó ní eléyìí ní èrò àwọn tí wọ́n jẹ́ kèfèrí tí wọ́n gbọ́ Ọlọ́run bá gbọ́. Allah wá ń sọ, ó ní fawailun lilladhina kafaru minan nar. Allah subhanahu wa ta'ala sọ pé irú àwọn kèfèrí tí wọ́n ní irú èrò báyìí, tí wọ́n bá bẹ́ẹ̀ kú, tí àánú Allah subhanahu wa ta'ala tí ò bá lé wọn bá, ìyà wọn Ọlọ́run Ọba tó lágbára tó lé koko yóò mọ́ tọ́ sí wọn nínú iná, kí Allah subhanahu wa ta'ala kó ṣe wá ń bẹ̀. Ìyẹn jẹ́ kan. Then tí a bá wo ètò Ọlọ́run ṣáájú k'Ọlọ́run bá subhanahu wa ta'ala kó tó fi al-Qur'an al-Karim kó tó fi ṣọwọ́ sí wa nípasẹ̀ òjíṣẹ́ ìgbẹ̀yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Allah ti gbé àwọn ànábì Ọlọ́run bá kan dìde kó tó wá kan òjíṣẹ́ ìgbẹ̀yìn, òun náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. ṣàwárí gbogbo àwọn ànábì yìí pátá, ìgbà tó ti jẹ́ pé Allah subhanahu wa ta'ala ló rán wọn níṣẹ́, tó sì jẹ́ pé àwọn náà jíṣẹ́ fáwọn ẹ̀dá Ọlọ́run tí Allah subhanahu wa ta'ala dá sórí ilẹ̀. So gbogbo wọn náà ni wọ́n gbìyànjú láti dáhùn ìbéèrè yìí, kí ni purpose tí Allah subhanahu wa ta'ala tó fi ṣe ìṣẹ̀dá. So Islam, Allah subhanahu wa ta'ala nínú al-Qur'an ó jẹ́ kí àárín yé wa, bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn àkọọ́lẹ̀ náà láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ kí àárín yé wa. Ṣùgbọ́n problem tó wá ṣẹlẹ̀ ní pé àwọn ànábì Ọlọ́run yìí, àwọn èèyàn tí a gbé wọn dìde láàrin wọn, wọ́n takò wọn. Látara pé wọ́n takò wọn, ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ òdodo ọ̀rọ̀ táwọn ànábì Ọlọ́run ọba yìí gbé wá, wọ́n ti tọwọ́ bọ̀.
so ló fà tó fi jẹ́ pé ọ̀gọ̀rọ̀ àwọn tí wọ́n ń pe àpèmọ́ra ìtẹ̀lé àwọn ànábì Ọlọ́run yìí àwọn náà ò padà rí solution wọn padà rí èsì ọ̀rọ̀ tó fini lọ́kàn balẹ̀ lórí ìbéèrè yìí pé kí ni purpose kí ni ìdí gan pàtó tí Allah subhanahu wa ta'ala tó fi ṣe ìṣẹ̀dá. Màá tọ́ka sí díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ kan tí àwọn ọ̀jọ̀gbọ́n kan kọ. Kí n tó tọ́ka sí yẹn, aya Qur'an kan náà wà níbi tí Allah subhanahu wa ta'ala tó ti ń bá wa sọ̀rọ̀. Ba'da a'udhu billahi minash shaitanir rajim. Allah ń sọ ó ní walladhina kafaru. Ẹ̀rí pé nínú aya àkọ́kọ́ tí a mú wá tó ń bẹ nínú suratu Sad, Allah subhanahu wa ta'ala ní láti ní èrò ipe a kò wà lórí ilẹ̀ ayé ká wá ṣe ayé bó ṣe wù wá ni, kò sí kan animation kankan lórí ilẹ̀. Ẹni tó bá jẹ́ mùsùlùmí tó gba Allah gbọ́, eléyìí ò sí nínú èrò tí a máa bá pẹ̀lẹ́ tó gba Allah subhanahu wa ta'ala gbọ́. So eléyìí èrò àwọn tí wọ́n jẹ́ kufar ni, tí wọ́n jẹ́ kèfèrí. Then níbòmí Allah wá ń sọ fún wa ó ní wá ráwọn tó jẹ́ kèfèrí walladhina kafaru yatamatta'una wa ya'kuluna kama ta'kulul an'am. Allah subhanahu wa ta'ala ó ní wá ráwọn tó jẹ́ kèfèrí ìgbà tó yẹ pé nínú belief tí wọ́n, so there is no answer to this question lọ́dọ̀ tí wọ́n ò rí makhraj fún. So ló ṣe jẹ́ pé ìṣẹ̀mí wọn láyé yatamatta'un wọ́n máa gbádùn wa ya'kulun wọ́n máa jẹ wọ́n máa mu kama ta'kulul an'am gẹ́gẹ́ bí ẹranko ṣe ń jẹ tó ń mu. Ẹranko ò ní boundary. Ẹ̀rí pé tó bá da oúnjẹ sórí àkìtàn ń sìn ẹranko lọ bẹ̀ yóò mọ̀ ṣe àjẹ náà ni. Ṣùgbọ́n mùsùlùmí jẹ́ nìkan tó jẹ́ pé ó máa ń ṣẹ̀ṣà tí ó jẹ ni. Àwọn nǹkan míì wà tí ó pààyàn lára, so Islam jẹ́ káàrin iye wa. Àwọn nǹkan míì wà tó jẹ́ pé èèwọ̀ ni, so kì í kàn ṣe pé anything téèyàn bá rí ni ó mọ̀ jẹ ni ó mọ̀ mu. Ṣùgbọ́n Allah subhanahu wa ta'ala ó ń sọ fún wa pé wá ráwọn tí wọ́n jẹ́ kèfèrí yatamatta'una wa ya'kuluna kama ta'kulul an'am. Allah subhanahu wa ta'ala ní nítorí pé wọ́n rí èsì ọ̀rọ̀ fún essence purpose táwọn fi ń ṣẹ̀mí tí Allah fi dá wọn sórí ilẹ̀ ayé, so ló fi jẹ́ pé wọ́n ń lo ìṣẹ̀mí wọn bó ṣe wù wọ́n. Náà wá rí àwọn nǹkan kan wà tó jẹ́ nǹkan ìpìlẹ̀ tí a tún gbọ́dọ̀ understand. Òun ni pé ẹ̀dá èèyàn tó wá fẹ́ jẹ́ focus of discussion nínú ìdánilẹ́kọ̀ọ́ wa yìí, so nǹkan méjì ló constitute ìjẹ́ ẹ̀dá mọ́ni. Nǹkan àkọ́kọ́ òun náà ni aljasad, physical body tá à ń gbé káàkiri. Then nǹkan ẹlẹ́nkejì òun náà ni arruh, ẹ̀mí tí Ọlọ́run subhanahu wa ta'ala tó fi sí ara. Tí a bá wo ara wa, tí a bá lọ wo different verses nínú al-Qur'an al-Karim, níbi kan Allah subhanahu wa ta'ala sọ ó ní huwa allazi khalaqakum min turabin summa min nutfa. Allah subhanahu wa ta'ala sọ ó ní òun Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala huwa allazi khalaqakum min turab. Òun Ọlọ́run bá subhanahu wa ta'ala òun lòun dá yín látara yẹ̀pẹ̀. Aya kan ni. Níbòmí Allah subhanahu wa ta'ala ó ní inna khalaqnal insana min tin. Allah subhanahu wa ta'ala ní ẹgbọ́n dájúdájú ẹ̀rí ẹ̀dẹ́ èèyàn àdá látara amọ̀. Níbòmí ẹ̀rí pé níbi kan Allah sọ pé turab, níbòmí Allah subhanahu wa ta'ala sọ pé min tin. Níbòmí Allah subhanahu wa ta'ala ńgbà tó tún máa describe component ara ẹ̀dẹ́ èèyàn ó ní min tinul lazib, that is amọ̀ tá a pọ̀ tó jẹ́ pé ó ń fà. Níbòmí ó ní min sulalatin min tin. So àwọn terminologies nígbà táwọn afẹ́ẹ̀sìn tí wọ́n ṣe àgbéyẹ̀wò bí Allah subhanahu wa ta'ala bó ṣe describe ìṣẹ̀dá ẹ̀dẹ́ èèyàn, wọ́n wá ní tó ṣẹlẹ̀ ní pé jasadul insan, ipe ẹ̀rí component body tó jẹ́ bí container tá ń gbé káàkiri tèmi ní tí wọ́n náà ní, Allah subhanahu wa ta'ala ó dá látara ilẹ̀ ni. Bẹ́ẹ̀ni ẹ̀dẹ́ èèyàn tá wá dá látara ilẹ̀ yìí wa ta'amuhu minal ardi, oúnjẹ tí a máa jẹ náà orí ilẹ̀ ni ọba dẹ́dà Allah subhanahu wa ta'ala ti mú yọ. Tá bá gbin iṣu ń sìn, tá bá gbin iṣu orí ilẹ̀ láti máa gbin.
ni ó ti yọ, ráìsì orí ilẹ̀ ni ó ti yọ, àgbàdo orí ilẹ̀ ni ó ti, ṣàṣà ní tí a fẹ́ jẹ inú ilẹ̀ ló ti máa jáde. So ló ṣe jẹ́ pé ìṣẹ̀dá wa àti inú ilẹ̀ ni. Then bákan náà wa ghidha'uhu minal ard, ń ta fi ń ṣararin di bákan náà àti inú ilẹ̀ ló ti ń jáde. Wa marji'uhu ilal ard, then ní ìgbà tí a bá lo ìṣẹ̀mí wa tán lórí ilẹ̀ ayé tá a bá ṣẹ́rí padà lọ sí ọ̀dọ̀ ọba dẹ́dà Allah subhanahu wa ta'ala, ibo náà máa dá wa padà sí inú ilẹ̀. So nukto tí mo wá fẹ́ fàyọ ń bí ni pé látara component ń ta fi dé ilé èèyàn, àwọn nǹkan kan wà tó jẹ́ pé àpèjúwe ẹ̀ ó dàbí àpèjúwe handset tí a mú dání. Anybody tó bá ra handset máa ní default settings. So default settings, that is settings tó bá wá látọ̀dọ̀ manufacturer. So ìwọ ló ṣẹ̀ṣẹ̀ máa upgrade ẹ̀ àbí ló máa lọ sí Play Store ló ṣẹ̀ máa download àwọn applications tó fẹ́ lò. Kò sí handset náà ó máa ní default settings. Ìgbà míì máa wà ìwọ ló máa personalize ẹ̀, ìgbà míì máa wà ìwọ ló máa customize ẹ̀. So nínú tó jẹ́ default settings fún ara èdè èèyàn gẹ́gẹ́ bí àdámọ́ ibi tí ara ti jáde, òun náà ní pé jíjẹ al-aklu, jíjẹ bákan náà wa shurb, mímu, dem bákan náà àwọn nǹkan kan ń bẹ tó ń jẹ́ adùn fún ara yìí tí ara ó fẹ́ mọ béèrè fún láwọn àkókò kan sí kejì. Bẹ́ẹ̀ ni ló fi jẹ́ pé kò sí ẹ̀dá náà lórí ilẹ̀ ayé yóò mọ ní bùkátà, kódà tó fi mọ́ ọmọ òkókó tí a ṣẹ̀ṣẹ̀ bí lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí Allah subhanahu wa ta'ala yóò ti tọ́ sọ́nà bí ó ṣe fẹ́ gba ọmú nígbà àyà ìyẹ́. Ìtọ́sọ́nà ọba dẹ́dà Allah subhanahu wa ta'ala ni Allah ni wallazi akhrajakum min butuni ummahatikum la ta'lamuna shay'an. Ọlọ́run ọba subhanahu wa ta'ala òun náà ni ọba tó mú yín jáde láti inú àpò ìbímọ ìyá yín, la ta'lamuna shay'an, dá nǹkan kan mọ̀. Ṣùgbọ́n Allah subhanahu wa ta'ala wa ja'ala lakumul sam'a wal absara wal af'ida la'allakum tashkurun. Ọlọ́run bá subhanahu wa ta'ala padà jẹ́ kí etí ìgbọ́ràn wa kó máa function, ojú ìríran wa náà bákan náà kó máa wúlò fún wa, tá a fi lè differentiate gbogbo tí a bá ń fojú rí, then bákan náà àti ọkàn tá a fi lè mọ̀ yàtọ̀ láàrin aburú àti dáadáa. Allah subhanahu wa ta'ala ó ṣe gbogbo eléyìí pátápátá la'allakum tashkurun, kí a bá lè jẹ́ ẹrú tí ó mọ̀ dúpẹ́ fún ọba dẹ́dà Allah subhanahu wa ta'ala. Ní tí mo fẹ́ fàyọ ní pé gbogbo ẹ̀dẹ́ èèyàn pátápátá ló ní default settings yìí lára. Kí ni default settings tó jẹ́ ìpìlẹ̀ àdámọ́ ẹ̀dẹ́ èèyàn ní pé ẹ̀dẹ́ èèyàn ó ní bùkátà sí tí ó jẹ. Àdámọ́ ẹ̀dẹ́ èèyàn ní pé ẹ̀dẹ́ èèyàn ó ní bùkátà sí tí ó mu, irrespective of ojókùnrin, ojóbìnrin, ojómọdé, ó jẹ́ àgbàlagbà, kódà ó jẹ́ mùsùlùmí àbó jẹ́ kèfèrí. Àdámọ́ ni default settings ní ara. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n problem tó wá máa ń wà ń bẹ̀ ní pé ẹ rí i pé ńgbà tí mo fi wé handset wa, mo ní gbogbo handset tabara ń ṣe ló máa ní default settings. Èèyàn fúnra rẹ̀ ní ó wá máa upgrade yẹ, a download application tó fẹ́ lò àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì. Kódà ìmíì gan náà wà tó jẹ́ pé ó bá application wá, but immediately tó bá ti connect sí internet á ní kó upgrade yẹ pé èyí tó wà ń bẹ̀ yẹn ó ti wà outdated. So gbogbo handset ló ní default settings, gbogbo ẹ̀dẹ́yàn pátápátá ló ti ní àdámọ́ ìpìlẹ̀ tí àdámọ́. Àdámọ́ ìpìlẹ̀ yìí òun gangan wá kọ́ ni gọ́ọ̀yà ìkànnì ẹ̀, nítorí pé àwọn kan wà tó jẹ́ pé àdámọ́ ìpìlẹ̀ yìí náà wá tẹ̀bàtì. Ẹlòmíì believe pé níta wá ṣe lórí ilẹ̀ ayé ni ẹ̀, àwa jẹ àwa mu a sì wá gbádùn. zuyyina linnasi hubbu shahawati minan nisa wal banin wal-qanatir al-muqantara ila akhir ayah. Allah subhanahu wa ta'ala ní wọ́n ṣe lẹ́ṣọ̀ fún ẹ̀dá mọ́nìyàn hubbu shahawat, ìmá nífẹ̀ẹ́ àwọn nǹkan adùn ara, minan nisa bẹ̀rẹ̀ láti orí àwọn obìnrin, wal-banin àti ọmọ, wal-qanatir al-muqantara àti ìkó àwọn ọrọ̀ jọ gold láwọn nǹkan mèremère ní dúkìá gẹ́gẹ́ bí àdámọ́ ẹ̀dá èèyàn. Ṣùgbọ́n tá bá lọ ìgbẹ̀yìn áyà yìí, Allah subhanahu wa ta'ala sọ fún pé dhalika mata'ul hayati dunya. Gbogbo àwọn nǹkan wọ̀nyí pátápátá ìgbádùn ìṣẹ̀mí orí ilẹ̀ ayé lásán ní gbogbo àwọn nǹkan wọ̀nyí. So kò sí bẹ́ẹ̀dẹ̀ èèyàn ṣe máa wà
ó máa ní bùkátà sáwọn nǹkan ìpìlẹ̀ yìí. Ìyẹn já kọ́kọ́ látara component tí a fi dédé èèyàn. Dẹ́nẹ́lẹ́ kejì nínú tí ẹ̀dẹ́ èèyàn fi ń jẹ́ dé èèyàn òun náà ni ẹ̀mí tí a fi sára. Ẹ̀mí tí a wá fi sára yìí òun náà ní default settings tiẹ̀. Kò wá sí ẹ̀dá tí Allah subhanahu wa ta'ala dá nínú ẹ̀dá tó jẹ́ ẹ̀dá mọ́nìyàn. Default settings yìí ń bẹ pẹ̀lú ẹ̀. Kí ni default settings ẹ̀mí? Allah subhanahu wa ta'ala ń sọ fún wa nínú al-Qur'an al-Karim Surat al-A'raf ayah 172. Allah subhanahu wa ta'ala ń sọ ba'da a'udhu billahi minash shaitanir rajim. Ó ní wa iz akhadha rabbuka min bani Adam min zuhurihim zurriyyatahum wa ashhadahum ala anfusihim alastu bi rabbikum. Allah subhanahu wa ta'ala lẹ́yìn ìgbà tó dá Ànábì Adam alayhi salatu wassalam, ó wá kó gbogbo àwọn ọmọ àti ọmọ àti àrọmọdọ́mọ gbogbo ẹni tọ́lọ́run bá ti kádàrá pé yóò wá sórí ilẹ̀ ayé. Allah subhanahu wa ta'ala wá kó wa jáde kúrò bí ìbàràdì Ànábì Adam alayhi salatu wassalam. Nígbàtí Allah wá kó wa jáde, Allah subhanahu wa ta'ala wá fèrè hàn wá, ó wá ń bi wá lérè pé alastu bi rabbikum, ǹjẹ́ èmi kọ́ ni Ọlọ́run ọba yín? So àkọọ́lẹ̀ fi yé wa gẹ́gẹ́ bó ṣe wà nínú al-Qur'an àti àwọn àkọọ́lẹ̀ hadith láti ọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ó fi yé wa pé gbogbo ẹ̀dá pátápátá ló fèsì ìpè dájúdájú èrè Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, ìwọ ni Ọlọ́run ọba wa. Ṣùgbọ́n tí a bá wo ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí Allah subhanahu wa ta'ala ṣe sọ nínú al-Qur'an al-Karim, tí wọ́n bá ní kí wọ́n bi kankan wa léèrè pé ǹjẹ́ wọ́n rántí ìgbà tí ó fèsì níwájú ọba dẹ́dà Allah subhanahu wa ta'ala, ó súnmọ́ kí kamanu ti mọ́. Kò sẹ́ni tó lè sọ pé àmọ́ná tí ìgbà náà kò sí. So ṣùgbọ́n àwọn afẹ́ẹ̀sì jẹ́ kó yé wa nígbà tí ìkànnà àwọn afẹ́ẹ̀sì Sheikh Islam Ibn Taymiyyah rahimahullah nínú Majmu' Fatawa wọn volume ẹlẹ́nkẹrin page 250, nígbà tí wọ́n analyze hadith Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí Ànábì sọ pé kullu mawludu yuladu ala fitra, pé gbogbo ẹni tí a bá bí pátá la bí sórí fitra. So Ibn Taymiyyah rahimahullah nígbà tí wọ́n wá ń ṣàlàyé fitra yìí, wọ́n wá ń sọ wọ́n ní innaha fitratullah allati fatara an-nasa alayha. Wọ́n ní fitra tí Allah subhanahu wa tí Ànábì sallallahu alayhi wa sallam sọ yìí, òun náà ni ìlànà Ọlọ́run, fitra tí ọba dẹ́dà Allah subhanahu wa ta'ala allati fatara an-nasa alayha, tó jẹ́ pé orí ẹ̀ ní Allah subhanahu wa ta'ala ló fi gbogbo ẹ̀dẹ́ èèyàn lé lórí. Wa hiya fitratul Islam, òun náà ni ìlànà Islam allati fattarahum alayha yawma qala alastu bi rabbikum, tó jẹ́ pé orí ẹ̀ ní Allah subhanahu wa ta'ala fi gbogbo ẹ̀dẹ́ èèyàn sí ní ọjọ́ tó sọ fún wọn, tó béèrè lọ́wọ́ wọn yí pé alastu bi rabbikum. Wọ́n wá ń sọ wọ́n ní wa hiya salamatu minal i'tiqadatul batila, ìpè fitra yìí tí Allah subhanahu wa ta'ala tó ń fi rinlẹ̀ yìí, òun náà ni ìmóríbọ́ minal i'tiqadatul batila, kúrò ń bí àwọn oníranran àdìsọ́kàn tí ń bẹ lórí ilẹ̀ tẹ́dẹ̀ èèyàn ó padà mọ́ báyìí lórí ilẹ̀, tó sì jẹ́ pé àdìsọ́kàn ànú ni, ìlànà ànú ni, ìlànà aburú ni, tí ẹ̀dẹ́ èèyàn ò fi ní rí ojú rí ọba tó dá Allah subhanahu wa ta'ala. Wal qabul bil aqaid as-sahiha, dẹ̀mbákanáà ìtẹ́wọ́gba àwọn àdìsọ́kàn tó ṣe kí ni tó lálàáfíà. So tí a bá wo hadithi yìí papọ̀ mọ́ aya al-Qur'an al-Karim àti àlàyé táwọn afẹ́ẹ̀sìn ṣe lórí ẹ̀, so in tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé ara ó ní default settings, ṣùgbọ́n nǹkan kan ló máa activate ẹ̀. Then bákan náà ẹ̀mí ẹ̀dẹ́ èèyàn tí ó fẹ́ papọ̀ láti jọ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ara, òun náà ni tó ń jẹ́ default. Ṣé wá rí alastu bi rabbikum tí Allah subhanahu wa ta'ala tó fi rinlẹ̀ nínú aya al-Qur'ani, kò sí ẹ̀dá kan tó mórí bọ́, hatta ẹni tó padà wá dé sórí ilẹ̀ ayé lẹ́nì tó ṣe kèfèrí sí ọba dẹ́dà Allah subhanahu wa ta'ala. Ní ìpìlẹ̀ òun náà ti wà nínú ẹni tí Allah subhanahu wa ta'ala fi ara ẹ̀ hàn láti jẹ́ kó mọ̀ yí pé òun Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala nìkan ṣoṣo ní ìjọsìn ó tọ́ sí,
ní ìgbà tí ó bá dé sórí ilẹ̀ ayé ṣùgbọ́n nǹkan kan ló wá fẹ́ bí ibo lo ní kálukú fẹ́ kángun sí ntó wá fẹ́ bí ntó ní kálukú fẹ́ kángun sí yẹn òun ló fẹ́ dáhùn ìbéèrè ìdánilẹ́kọ̀ọ́ wa léni yìí so ló fà tó fi jẹ́ pé ní ìgbà tí àwọn àfẹ́sìn tí wọ́n wá ń sọ wọ́n ní min azim sifatullahi ta'ala alhikma nínú sífà ìkánnú àwọn sífà Allah subhanahu wa ta'ala ní tó tóbi jùlọ òun náà ni alhikma ọba ọ̀jọ̀gbọ́n ọgbọ́n wa min a'zam asma'ihi ta'ala alhakim so látara sífà hikma ni Allah subhanahu wa ta'ala fi ń jẹ́ alhakim orúkọ ni alhakim ṣùgbọ́n sífà ni alhikma wa yanbaghi ó wá lẹ́tọ̀ọ́ an yu'lam annahu ma khalaqa shay'an abathan so ó wá yẹ kí a mọ̀ ipe kò wá sí nǹkan kan torí pé nínú ìròyìn Allah subhanahu wa ta'ala nínú orúkọ ẹ̀ òun náà ní pé alhakim lọ́lọ́run bẹ́ẹ̀ ni alhakim ọba ọ̀jọ̀gbọ́n so gbogbo nǹkan tí Allah subhanahu wa ta'ala bá ṣe pátápátá li hikmatin ma bẹ́ẹ̀ ni ó máa ní reason tí Allah subhanahu wa ta'ala tó fi ṣe nǹkan yẹn gbogbo tí Allah subhanahu wa ta'ala bá ti ṣe pátápátá ló máa ní reason nínú tí Allah ṣe òun náà ni al-khalq ìṣẹ̀dá so tí a wá fẹ́ mọ̀ kí ni purpose kí ni dí tí Allah subhanahu wa ta'ala tó fi ṣe ìṣẹ̀dá kò lẹ́tọ̀ọ́ láti wá sọ wípé annahu ma khalaqa shay'an abathan pé bóyá Allah subhanahu wa ta'ala yóò wá dá nǹkan kan fún eré àbí asán ta'ala Allah an dhalika uluwan kabira Allah subhanahu wa ta'ala tayọ irú kafiru ìròyìn ẹ̀ wa innama yakhluq li hikamin baliga azima dájúdájú gbogbo tí Allah subhanahu wa ta'ala bá dá pátápátá ó máa ní reason tí Allah subhanahu wa ta'ala tó fi ṣe wa qad zakara ta'ala fi dhalika fi kitabihi al-karim Allah subhanahu wa ta'ala dẹ̀ sọ ilé nínú al-Qur'an al-karim nínú rú àwọn bí tí Allah ti sọ suratul mu'minun aya 115-116 Allah subhanahu wa ta'ala sọ ní afahasibtum annama khalaqnakum abathan wa annakum ilayna la turja'un fata'ala Allah al-malikul haqq la ilaha illa huwa rabbul arshil karim Allah subhanahu wa ta'ala sọ ní afahasibtum ìjẹ́ ẹ̀yin rò annama khalaqnakum abathan ipe àwọn ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala adáyín fún eré àbí akọ̀dáyín lásán wa annakum ilayna la turja'un àbí ẹ̀ ní padà ṣẹ́rí padà wá sí ọ̀dọ̀ ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala Allah ni fata'ala Allahul malikul haqq gíga ó tọ́ sí ọba dẹ́dà Allah subhanahu wa ta'ala mímọ́ fún ọba dẹ́dà Allah subhanahu wa ta'ala al-malikul haqq ọba òtítọ́ ọba òdodo la ilaha illahu rabbul arshil karim ọba tó ṣe yí pé kò sí ọlọ́run ọba mìíràn àyọ̀fọ̀ òun nìkan ọba tó jẹ́ pé òun náà ló ní al-arshil karim aláràṣí tí ó lápọ̀nlé jùlọ dẹ̀mbákanáà níbomi Allah subhanahu wa ta'ala sọ ní wa ma khalaqna as-samaa wal ard wa ma baynahuma la'ibin gẹ́gẹ́ bí àpèjúwe àyà tí mo ti lò lẹ́ẹ̀kan Allah subhanahu wa ta'ala sọ ó ní ẹgbọ́ àti sánmà àti ilẹ̀ àti gbogbo tó ń bẹ láàrin sánmà àti ilẹ̀ èmi Ọlọ́run bá subhanahu wa ta'ala mi ò dá fún eré bákanáà níbomi náà Allah subhanahu wa ta'ala sọ ó ní wa ma khalaqna as-samawati wal arda wa ma baynahuma la'ibin ma khalaqnahuma illa bil haqqi walakinna aktharahum la ya'lamun Allah subhanahu wa ta'ala ń jẹ́ kó yé wa pé ma khalaqnahuma illa bil haqq àti ṣẹ̀dá sánmà àti ilẹ̀ Allah subhanahu wa ta'ala ní onídìí pàtó tí a fi dá walakinna aktharahum la ya'lamun ṣùgbọ́n ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èdè èèyàn la ya'lamun wọn fúnra mọ̀ lórí àwọn nǹkan tí Allah subhanahu wa ta'ala tó ṣe so gbogbo àwọn nǹkan wọ̀nyí àwọn ọ̀rọ̀ ìtìsíwájú tí ó mú wa lọ síbi tí a ń lọ ni nígbà tó yá Allah subhanahu wa ta'ala lẹ́yìn ìgbà tó ti kọ́kọ́ ìròrí kíròrí tó ń bẹ lọ́pọlọ àwọn èèyàn nípa àìmọ̀ ibi tá dojúkọ àbí nípa àìmọ̀ pàtàkì ń ta wá ṣe lórí ilẹ̀ àbí nípa àìmọ̀ kí nìdí tí Allah subhanahu wa ta'ala fi dá ẹ̀dá so gbogbo àwọn èsì yìí pátápátá ni al-Qur'an al-Karim ti mú wa
so láti jẹ́ káwọn èèyàn kọ́ má tẹ̀bà tí gbogbo àwọn nǹkan wọ̀nyí. So ìgbà tó wáyá Allah fúnra rẹ̀ padà wá yànnà náà ọ̀rọ̀ fún wa, ó padà clear ọ̀rọ̀ yẹn ìpè ẹ̀dẹ́ èèyàn wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Tí ẹ bá ń wá purpose of creation, ìdí tí Allah subhanahu wa ta'ala fi dẹ́dà, kò sí ìdí kan pàtó. Wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ìdí tí a fi dẹ́ ẹ̀dẹ́ èèyàn òun náà ni láti lè wá ṣe ìjọsìn fún Allah subhanahu wa ta'ala lórí ilẹ̀ ayé. So Allah subhanahu wa ta'ala ó dá wa nítorí ìjọsìn. So tí a bá wo submission yìí nínú al-Qur'an al-Karim, so àwọn salaf àwọn ní síwájú aya surat al-Dhariyati wa ma khalaqtu jinna wal insa illa liya'budun. So tá bá wo tafsir àwọn ní síwájú lórí ẹ̀, so oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n sọ lórí ẹ̀. Àrínú àwọn salaf tí wọ́n ní illa liyuwahhidu, èdè tí a fi tìtorí ẹ̀dá èdè èèyàn àti àlùjànnú òun náà ni láti lè wá ṣe Allah subhanahu wa ta'ala láṣọ nídìí ìjọsìn, illa liyuwahhidu. Àrínú wọn tí wọ́n sọ pé ìtumọ̀ ní pé illa liya'rifun, èdè tí a fi dá èdè èèyàn òun ni pé kán bá lè wá dá Allah subhanahu wa ta'ala, kán bá lè wá dá mọ̀. Àwọn àfáà wa ń darí wa padà sí nǹkan ìpìlẹ̀ látara pé Allah subhanahu wa ta'ala ó ti fi ara ẹ̀ hàn wá ṣáájú kó tó di pé ó wá ní ká máa lọ sórí ilẹ̀ ayé. So àdánwò kan wá ń bẹ níbi ìṣẹ̀mí wa ní pé ẹni tí Allah subhanahu wa ta'ala ti fi hàn wá ṣáájú kó tó ní ká máa lọ sórí ilẹ̀ ayé yẹn, báwo la ṣe fẹ́ kọjá. So ibtila, Allah subhanahu wa ta'ala yóò dán wa wò. So ló ṣe jẹ́ pé nígbàtí Allah subhanahu wa ta'ala sọ nínú suratul Mulk, Allah subhanahu wa ta'ala sọ ó ní alladhi khalaqal mawta wal hayat liyabluwakum ayyukum ahsanu amala. Ọlọ́run wa subhanahu wa ta'ala ó dá ìṣẹ̀mí àti ikú lil ibtila liyabluwakum ayyukum ahsanu amala, kí Allah subhanahu wa ta'ala kó bá lè dán yín wò èwo nù yín gan ló fẹ́ ṣe iṣẹ́ tó dáa jùlọ. Ẹ̀yin ọmọ ìyá nínú Islam, nígbà tí ó ti wá clear báyìí ìpè ntí Allah subhanahu wa ta'ala tó fi dá wa sórí ilẹ̀ ayé òun náà ní láti lè wá ṣe ìjọsìn fún Allah subhanahu wa ta'ala. Kí wá ní tí à ń pè ní ìjọsìn yìí? Kí ni tí à ń pè ní ìjọsìn yìí? Ẹ jẹ́ kí n padà sórí àwọn nǹkan ìpìlẹ̀ kan tí mo fi ṣàpèjúwe pé nínú àdámọ́, àwọn àdámọ́ kan wà látara ibi tí a ti wá, látara ntí Allah subhanahu wa ta'ala tó ti fi dá wa. Gbogbo ẹ̀dẹ́ èèyàn ni ó mọ ní bùkátà sáwọn nǹkan yìí: jíjẹ, múmu àti ọ̀pọ̀lọpọ̀ ohun tó jẹ́ adùn ara bíi ká súnmọ́ obìnrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ẹ̀dẹ́ èèyàn kan ń bẹ lórí ilẹ̀ lẹ́nìí tí wọ́n bìlíìfù pé ń tí àwọn wá ṣe lórí ilẹ̀ ayé láwọn nǹkan wọ̀nyí nìkan. Kódà tó bá ń wo status ẹlòmíì láyé àbí pé lágbájá yìí ó ṣàṣeyọrí, nínú tí wọ́n mọ̀ kà fún yín ní pé bó ṣe wà yìí kódà ó ti gba first degree, then lẹ́yìn first degree ó tún ti ní second degree, lẹ́yìn second degree bóyá ó tún ti ní doctorate, kódà ó ń pursue àti jẹ́ prof báyìí. Ó mà try gan o, ó mà ṣàṣeyọrí gan o. Ìkànnì ẹlòmíì wà ibi táwọn ìyẹn dẹ lẹ́lòmíì believe pé níta wá ṣe lórí ilẹ̀ ayé nìyẹn, pé purpose tàfi wá sórí ilẹ̀ ayé nìyẹn. So débi pé gbogbo èyí tó wá pọ̀ jù nínú àwọn èdè èèyàn náà ni pé làwọn ń sapá sẹ́sẹ̀ lórí nǹkan yìí torí pé yẹn la kà kún achievement pé ẹ̀ ń tó ráyé wá. Ìkànnì yẹn ẹlòmíì dẹ́wà réètì bí business yẹn bá ṣe boom sí, so bí business yẹn bá ṣe gbòòrò sí, ó wà successful, is a successful businessman or she is a successful businesswoman. Ìkànnì yẹn. So ẹlòmíì dẹ́wà tó jẹ́ pé problem ẹ̀ lójúmọ́ kan tí o bá ti róúnjẹ jẹ wàhálà ti bá nìyẹn, tí o bá ti róúnjẹ jẹ lójúmọ́ kan wàhálà bá ntí ó jẹ tí ó mu. Bẹ́ẹ̀ ni ló fi jẹ́ pé ẹ̀rí pé àwọn bàbá nílẹ̀ káàárọ̀ oòjíire nígbà tí wọ́n bá ń ṣe àdúà nínú masjid tó wá ní lílọ là ń bọ̀ yìí, lílọ là ń lọ yìí o, àwọn wá ń tá jẹ tá mu lọ, má jẹ́ ká pàdé tí ó jẹ wá, àbí bẹ́ẹ̀ kọ́. So báwọn bàbá ṣe máa ń sábà ṣàdúrà ni nítorí pé a ti rí pé àníṣe
ẹ̀dá mọ́nìyàn àwọn nǹkan wọ̀nyí kò ṣe mọ́ nìyí. ṣẹ́wárí gbogbo nǹkan yìí pátá mùsùlùmí náà ní ìdí ẹ̀, ṣùgbọ́n ibi tí mùsùlùmí ti yàtọ̀ sẹ́ni tí ò ń ṣe mùsùlùmí òun náà ni ta fẹ́ ṣe lálàyé. àkọ́kọ́ ṣe rí àwọn nǹkan wọ̀nyí gan-an kọ́ ní ìdí tí Ọlọ́run subhanahu wa ta'ala fi dá wa. Allah subhanahu wa ta'ala sọ fún wa pé wa ma khalaqtul jinna wal insa, pé àti àjẹnú àti ẹ̀dẹ́yàn ìdí tóun fi dá wọn ni pé kọ́ba lè máa wá jẹun lórí láyé rárá, àbí kọ́ba lè máa wá kọ́lé lórí láyé rárá, àbí kọ́ba lè máa pọ̀ṣù certificate káàkiri rárá. ara ètò ayé ni, ara ètò ìṣẹ̀mí ni, bẹ́ẹ̀ ni ara ètò ayé ni, ara ètò ìṣẹ̀mí ni. ṣùgbọ́n ẹ rí i pé mo ti sọ nǹkan kan lẹ́ẹ̀kan yìí pé ẹ̀dẹ́yàn al-insan yatakawwal min ar-ruhi wal-jasad. So ẹ̀dẹ́yàn al-insan is a component of two things. Ar-ruh àkọ́kọ́ ẹ̀mí, then kejì al-jasad physical body tá à ń gbé káàkiri. So ìkíní kejì wọn a gbọ́dọ̀ strike balance. So téèyàn bá ti wá jẹ́ kí ìkan tẹ́ẹ̀rì jù kan lọ, you will get it wrong. Purpose ìṣẹ̀mí yẹn gan èèyàn ò fèlè ń bẹ̀. gbogbo àwọn kan wọ̀nyí pátápátá mùsùlùmí náà gbọ́dọ̀ gbẹ̀yìn ń bẹ̀. Allah subhanahu wa ta'ala sọ fún wa nínú suratul Baqara, ó ní wa minan nasi man yaqulu rabbana atina fid dunya wa ma lahum fil akhirati min khalaq. Allah subhanahu wa ta'ala sọ, ó ní ó ń bẹnu àwọn èèyàn tó jẹ́ pé gọ́ọ̀yà gbogbo akitiyan wọn láyé pé rabbana atina fid dunya, ìrẹ́ Ọlọ́run jẹ́ ká ṣàṣeyọrí lórí ayé, ìrẹ́ Ọlọ́run jẹ́ kémi náà rí lẹ́kọ́, ìrẹ́ Ọlọ́run jẹ́ kémi náà ralẹ̀, ìrẹ́ Ọlọ́run irú mọ́tò tí ẹgbẹ́ mi ń gùn èmi náà fẹ́ gùn, ìrẹ́ Ọlọ́run kọ̀líìgì mi tajọ jáde ó ti ń ṣe gbá ó ti ń ṣàwo. nínú gbogbo kìràkìtẹ́ pátápátá àwọn ti believe pé táwọn wá ṣe láyé rẹ̀ kódà wọ́n mọ̀ sọ fún yín pé ayé lákọ̀ọ́kọ́ ṣe ká tó ṣọ̀run, ṣùgbọ́n a ti gbàgbé pé ayé tá kọ́kọ́ ṣe ká tó ṣọ̀run yẹn ayé ń bí láti ń ṣe ìpalẹ̀mọ́ bí al-akhirah ṣe máa rí. ṣùgbọ́n kò sẹ́ni tí ó ṣe ìpalẹ̀mọ́ bí al-akhirah ṣe máa rí láyé ń bí àyàfi ẹni tó bá padà understand the al-hadaf min khalqil insan. kí ni ìdí tí Ọlọ́run subhanahu wa ta'ala gan tó fi dédé èèyàn sórí ilẹ̀ ayé? torí pé gbogbo àwọn nǹkan tí ó sọ̀rọ̀ àǹdùwà lórí ilẹ̀ ayé yìí, so kò sí tàbí ṣùgbọ́n Allah subhanahu wa ta'ala fi àwọn nǹkan wọ̀nyí ó fi ṣẹ̀ṣọ́ fún wa ni. àwa náà sì ní bùkátà sáwọn nǹkan wọ̀nyí, ṣùgbọ́n a gbọ́dọ̀ máa gbé sẹ́mi pé nǹkan yẹn gangan ni góòlù ń ta wá ṣe lórí ilẹ̀ ayé. tábà ti gbé sẹ́mi aya al-Qur'an tí a mú wálẹ̀ kan yóò máa ṣẹlẹ̀ wa lórí wallazina kafaru yatamatta'un wa ya'kuluna kama ta'kulul an'am. pé àwọn tó jẹ́ kèfèrí àwọn believe pé ìṣẹ̀mí ayé àwọn kàn wá síbi láti wá gbádùn ni, kò sí any preparation fún al-akhirah. aláwọn sọ pé ẹ̀rọ àwọn ẹni wọ̀nyí yatamatta'un wọ́n máa gbádùn gbogbo tó bá jẹ́ nǹkan ìgbàlódé, gbogbo nǹkan ìgbádùn pátápátá without limitation, without caution. ìyẹn ló fà kó fi jẹ́ pé daraja status wọn Allah subhanahu wa ta'ala pè wọ́n lẹ́ni ìyẹpẹrẹ. kí nìdí? Allah subhanahu wa ta'ala níbò míì Allah sọ pé àwọn tó bá jẹ́ pé eléyìí ni major goal wọn, Allah ní ulaika kal an'am. Ọlọ́run ní àwọn tí ọ̀rọ̀ tí wọ́n bá rí báyìí níbi tí Allah ti mọ́rọ̀ yẹn wá nínú suratul A'raf. Allah ní laqad dhara'na li jahannam kathiran minal insi wal jinn. Ọlọ́run ní a ti ṣe ìpalẹ̀mọ́ kalẹ̀ fún náà jahannam kathiran minal insi wal jinn, ọ̀pọ̀lọpọ̀ èdè èèyàn àti àlùjànnú. kí nìdí? lahum qulubun la yafqahuna biha. àwọn tá à ń sọ yìí wọ́n ní ọkàn ṣùgbọ́n la yafqahuna biha, wọn ò ní fi ọkàn tí a fún wọn yìí wọn ò ní fi gbọ́ àgbọ́yé òdodo ntí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala gbé kalẹ̀ fún wọn. bákan náà wa lahum a'yunun la yubsiruna biha, bẹ́ẹ̀ náà sì ni wọ́n ní ojú ṣùgbọ́n wọn ò ní fi ríran tó bá jẹ́ òdodo, wọn ò ní. wa lahum adhanun la yasma'una biha, bẹ́ẹ̀ náà sì ni wọ́n ní etí ṣùgbọ́n tó bá jẹ́ ọ̀rọ̀ òdodo, ọ̀rọ̀ òdodo, ìpèpè òdodo kò sí tó kàn wọ́n sì ń fetí gbọ́ ṣùgbọ́n wọn lákàkún sí. Allah subhanahu wa ta'ala ní ulaika kal an'am, pé àpèjúwe irú èèyàn báyìí
òun rìn lórí ilẹ̀ Ọlọ́run, òun jẹ nínú ìpèsè tí Allah subhanahu wa ta'ala pèsè sórí ilẹ̀, atẹ́gùn tí Allah subhanahu wa ta'ala fi ṣe ìkẹ́ tó fi ṣàánú fún wa ló fi ń mí lọ ló fi ń mí bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó rọ kíríkẹ́ ìwọ kò mú wá láti ibi tó ti wá, ó ba lórí ilẹ̀ ń bí ni. huwa allazi khalaqa lakum ma fil ardi jami'an. Allah subhanahu wa ta'ala gbogbo tí ẹ rí lórí ilẹ̀ yẹn òun Ọlọ́run subhanahu wa ta'ala lòun dá fún yín o, lòun gbé kalẹ̀ fún yín. So kẹ́bà lè wà comfortable lórí ilẹ̀. Allah subhanahu wa ta'ala ń sọ ń bò mí, ó ní alam taraw anna Allaha sakhkhara lakum ma fi samawati wa ma fil ard wa azbagha alaykum ni'amahu zahiratan wa batina. Ó ní ṣé ẹ rí ni anna Allaha sakhkhara lakum ma fi samawati wa ma fil ard, pé Allah subhanahu wa ta'ala ó tẹ̀rí ẹ̀bà fún yín. Allah subjecti ọgọ́rùn tó ń bẹ lórí ilẹ̀, ó tẹ̀rí ẹ̀bà fáwọn èdè èèyàn tó fi jẹ́ pé àwa là ń control ẹwọ oríṣiríṣi àwọn ẹranko. Tó bá yẹ kí n bá ṣe pé Allah subhanahu wa ta'ala bá tẹ̀rí wọn bá fún wa, kódà tó fi mọ́ àgbò tá à ń dú bóyá fẹ́ ṣàkíkọ ni àbá fẹ́ pẹran léyà ni, tí n bá ṣe pé Allah subhanahu wa ta'ala bá tẹ̀rí wọn bá fún wọn ni kò easy fún wa láti withstand agbára wọn. Ṣùgbọ́n Allah subhanahu wa ta'ala ó subject gbogbo àwọn nǹkan wọ̀nyí fún wa. Wa azbaga alaykum ni'amahu zahiratan wa batina. Ọ̀pọ̀lọpọ̀ ìdẹ̀rẹ̀ Ọlọ́run subhanahu wa ta'ala Ọlọ́run ṣe fún wa. Ẹ wo gbogbo àwọn ìròyìn níbòmí nínú suratul Isra. Allah subhanahu wa ta'ala sọ ó ní laqad karramna bani Adam wa hamalnahum fil barri wal bahr wa razaqnahum min at-tayyibat wa faddalnahum ala kathirin mimman khalaqna tafdila. So kí ni ìdí tó fi jẹ́ pé ẹ̀dẹ́yàn ẹ wo gbogbo àwọn ìròyìn tí Ọlọ́run subhanahu wa ta'ala nígbàtí Ọlọ́run dá Nábì Adam alayhi salatu wassalam, ó ní fa iza sawwaytuhu wa nafakhtu fihi min ruhi faqa'u lahu sajidin. Allah subhanahu wa ta'ala sọ fún àwọn màláíkà pé tí n bá ti parí ìṣẹ̀dá, tí n bá ti perfect ìṣẹ̀dá Adam alayhi salatu wassalam, tí mo sì fún ẹ̀mí sí lára, faqa'u lahu sajidin, ẹ tẹríba fún Nábì Adam alayhi salatu wassalam. So ìyẹn ló fà tó fi jẹ́ pé ẹ̀dẹ́yàn al-insan, ẹ̀dẹ́yàn ta dá sórí ilẹ̀ tí a pọ́n lé, wallahi ẹ̀dẹ́yàn ẹni tí Allah subhanahu wa ta'ala pọ́n lé ni. Kódà débi pé àwọn kan nínú àwọn onímọ̀ wọ́n ń fà láàrin ara wọn pé ṣé ẹ̀dẹ́yàn ó tún lápọ́nlé ju màláíkà lọ ni. Aláwọn tí wọ́n fi áyà tí Allah subhanahu wa ta'ala sọ pé kí àwọn màláíkà kan tẹríba fún Ànábì Adam alayhi salatu tó fẹ́ fi ṣe basis, but ara àwọn àfáà mi tí wọ́n sọ nǹkan mi, but ibẹ̀ kọ́ là ń lọ. Ṣùgbọ́n n ta fẹ́ fàyọ ní pé gbogbo ẹnikẹ́ni tó bá jí tó bá rẹ̀ nípò al-insan ẹ̀dẹ́yàn tí ó wà mọ purpose of creation, ìdí tí Allah fi dá lórí ilé ayé, Allah ni ulaika kal an'am, pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ó dà gẹ́gẹ́ bí ẹranko ni. Kódà ní ìparí àyà yẹn Ọlọ́run ní bal hum adall, kódà àwọn èèyàn yìí irú àwọn tí wọ́n bá jẹ́ bẹ́ẹ̀ wọ́n ṣe kíni, wọ́n nù ju ẹranko lọ. Kíni? Because wọn mọ purpose tí Allah subhanahu wa ta'ala tó fi dá wọn sórí ilẹ̀ ayé. So ṣe wá rí gbogbo àwọn kan tá ti kà yẹn láwọn nǹkan tí Allah subhanahu wa ta'ala fi ṣẹ̀ṣọ́ sórí ilẹ̀. So ẹ̀dẹ́yàn tó jẹ́ mùsùlùmí òun náà ní bùkátà sáwọn kan yẹn, ṣùgbọ́n nóktọ̀ tí a fẹ́ ká dìmú ní pé ìyẹn kọ́ ni primary assignment wa lórí ilẹ̀ ayé. Ṣùgbọ́n àwọn nǹkan wọ̀nyí yóò kún wa lọ́wọ́ láti lè fi meet up pẹ̀lú primary assignment wa nípa ìṣe ìbáadà fún Allah ni. So ló fi jẹ́ pé tá a bá jẹ kì í ṣe gbogbo tá a bá rí náà ni ó jẹ jíjẹ. Allah subhanahu wa ta'ala ń control ní tá a jẹ. Àwọn nǹkan míì wà tí ò lẹ́tọ̀ fún wa láti jẹ, ṣùgbọ́n ẹni tó bá mọ purpose ìdí tí Allah fi dá lórí ilẹ̀ ayé ló mọ̀ pé nǹkan báyìí Islam gbà mí láyè láti jẹ, nǹkan báyìí Islam ò gbà mí láyè. Spirit mímọ̀ ìdí, purpose of creation, ìdí tí Allah fi dẹ́ sórí ilẹ̀ ayé ni ó máa jẹ́ kéèyàn máa ṣọ́ èwo ló yẹ kóhun jẹ, èwo ni ò yẹ kóhun jẹ. Níbi mímu náà the same thing, ìtàwọn èèyàn mú pọ́ńtà, ṣùgbọ́n mùsùlùmí ni ó máa ṣọ́ irú tí ó mu, ṣé kò sí alcohol ń bẹ, ṣé kìíní ṣé kìí ṣe muskil àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìmọ̀ purpose ìdí tí a fi dẹ́dẹ́ èèyàn sórí ilẹ̀ ni. Then bákan náà obìnrin, àwọn ẹlòmíì believe pé gbogbo obìnrin tí a bá ti rí kàṣà ti rọ́ọ̀lù ni, ìgbádùn ayé ni. Then Ànábì náà sọ sallallahu alayhi wa sallam, ó ní ad-dunya mata', pé ẹ̀rí ìṣẹ̀mí ayé ìgbádùn ni o, wa khayru mata'iha al-mar'atu as-salihah. Ṣùgbọ́n èyí tó lóore jùlọ nínú ìgbádùn ẹ̀
ọ̀rọ̀ obìnrin níbo míì ó ní hubbiba ilayya at-tibu wan-nisa. Ọlọ́run bá subhanahu wa ta'ala ó fi ṣe ẹran ìfẹ́ fún mi nínú tí mo nífẹ̀ẹ́ mi Muhammad sallallahu alayhi wa sallam obìnrin àti rọ́fíńdà nǹkan olóòórùn tó lóòórùn tó dáa. Ṣùgbọ́n ìnífẹ̀ẹ́ obìnrin yìí náà ó ní ààlà. Nínú ààlà tó ní tí mùsùlùmí fi ní mọ purpose ìdí tí Allah fi dá sórí ilẹ̀ ní pé àkọ́kọ́ èèyàn kò kí ń rọ́ọ̀lù obìnrin tó bá rí anyhow gẹ́gẹ́ bí n tó gbòde kan ni. Ẹni tí ò bá mọ ìdí tí Allah fi dá ni ó kọ̀ wọ́n pé ẹni obìnrin tóun bá rí òun rọ́ọ̀lù. Mùsùlùmí yóò ṣẹ̀tọ́ kó tó wọlé tọ̀ obìnrin ìyẹn ní. Ìkejì bí ó bá tiẹ̀ lóbìnrin rẹpẹtẹ lọ́dọ̀ ìmọ̀ purpose ìdí tí Allah fi dá wa sórí ilẹ̀ Allah fi limit sí. Ṣùgbọ́n tí o mọ purpose yóò kọ̀ mọ dára yóò mọ̀ wò pé òun fi ń ṣọlá ni. So n ta fẹ́ fàyọ láàrin méjèèjì yìí nígbà tí Allah sọ fún wa nínú Al-Qur'an pé wa minan nasi man yaqulu rabbana atina fid dunya wa ma lahum fil akhirati min khalaq. Aya tó wá tẹ̀lé Allah wá sọ pé wa minan nasi man yaqulu rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. So ẹni tí ó mọ purpose of creation tí Allah fi dá ó mọ̀ pé àwọn nǹkan tayé yẹn kan ní final. Ṣùgbọ́n Allah subhanahu wa ta'ala ló gbọdọ̀ gáìdì bí òun ó ṣe kí àwọn nǹkan tayé yẹn kó ba lè jẹ́ ìkúnni lọ́wọ́ láti lè achieve ìdígbòógì tí a fi dẹ́dẹ̀ yàn sórí ilẹ̀ ayé. Wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ẹ wá ní tá bá ń sọ̀rọ̀ ìbádà nínú tí mo fẹ́ ká gbọ́yé ẹ rí pé mo mú ọ̀rọ̀ Sheikh Islam Ibn Taymiyyah mo mú wá lẹ́ẹ̀kan nígbà tó ń sọ̀rọ̀ nípa fitratullah allati fatara an-nasa alayha. Ó wá ń sọ ó ní wa hiya fitratul Islam níbi ìparí ó ní wa hiya salamatu minal i'tiqadatul batila. Ìtìmọ̀ fẹ́ ló ń bẹ̀rẹ̀ ipe ìbádà ìjọsìn yìí tí Allah subhanahu wa ta'ala wá ti torí ẹ̀ gbé wa sórí ilẹ̀ ayé. So alhamdulillah ọ̀pọ̀lọpọ̀ tó bá bá rẹ̀ nínú Islam lẹ́ni ó súnmọ́ kéèyàn máa wò pé tó alhamdulillah èmi dúpẹ́ o tọ́lọ́ ń ṣe mí ní mùsùlùmí kí Allah subhanahu wa ta'ala jẹ́ kí a bá Islam náà kalẹ̀. Ṣùgbọ́n iṣẹ́ ń bẹ bẹ́ẹ̀ iṣẹ́ tó wá ń bẹ ó kọjá kéèyàn kọ́ máa jẹ́ mùsùlùmí lórúkọ lásán nítorí pé ọ̀gọ̀ọ̀rọ̀ ẹni tó ń jẹ́ mùsùlùmí lórúkọ lásán ló ní àwọn oníranran àdìsọ́kàn tó jẹ́ pé àwọn àdìsọ́kàn tó mẹ́hẹ bẹ́ẹ̀ láwọn àdìsọ́kàn tó mẹ́hẹ so tóun náà dẹ̀ máa fọwọ́ sọ̀yà pé òun náà ń ṣe Islam. So àyàfi kéèyàn mórí bọ́ minal i'tiqadat al-batila inú àwọn àdìsọ́kàn tó ti wá mẹ́hẹ tabaníka wo láti àsìkò Ànábì sallallahu alayhi wa sallam àtàwọn sọ̀hábà àtàwọn tó tún wá lẹ́yìn wọn lásìkò Ànábì sallallahu alayhi wa sallam nínú àwọn àdìsọ́kàn tó mẹ́hẹ tó fojú hàn ní ìròrí àwọn Khawarij ìkànnì yẹn bẹ́ẹ̀ tó jẹ́ pé ó súnmọ́ asrun nàbí àsìkò tánàbí wà lórí ilẹ̀ ayé sallallahu alayhi wa sallam. Then lẹ́yìn ìgbà yẹn àwọn kan náà dìde àwọn Shia nítòfà tí mo fi gbé níbi tí mo ti gbé ní pé àwọn eléyìí náà àwọn náà ó mọ̀ pé ra wọn ní mùsùlùmí àwọn náà ń bẹ lábẹ́ àsíá Islam ẹ̀rí. Lẹ́yìn àwọn yẹn àwọn kan náà dìde àwọn Qadariyya lẹ́yìn àwọn kan náà dìde àwọn Jahmiyya àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn oríṣiríṣi i'tiqadatul batila láwọn oríṣiríṣi àdìsọ́kàn tó ṣe yí pé ó ti yàtọ̀ sí aslu ìpìlẹ̀ tí Allah subhanahu wa ta'ala fi rinlẹ̀ pé alastu bi rabbikum. Then yàtọ̀ sí hadithi ruwaya Bukhari Muslim tí mo mú wá tí Abi Hurairah tí Ànábì sallallahu alaihi wasallam sọ pé kullu mawludin yuladu ala fitra. Ruwaya mi wá tí Imam Muslim mú wá hadithul qudsi ni ó ní qala Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ ó ní qala Allahu ta'ala ó ní Allah subhanahu wa ta'ala sọ ó ní wa inni khalaqtu ibadi hunafa pé èmi Ọlọ́run bá subhanahu wa ta'ala gbogbo àwọn ẹrúsìn mi pátápátá mo dá wọn ní hunafa. Kí ni túmọ̀ hunafa? Jamu hanif. Kí ni túmọ̀ hanif? Ẹni tó bá ṣe àfọ̀mọ́ ẹ̀sìn fún Allah. Bẹ́ẹ̀ni ẹni tó jẹ́ pé ó jìnà sí shirk ní gbogbo ọ̀nà ẹni tó jìnà sí shirk tó jìnà sí ìlànà ẹbọ ó là ń pè ní hanif ẹni tó ṣe àfọ̀mọ́ ẹ̀sìn fún ọba dẹ́dà Allah subhanahu wa ta'ala.
òun lẹni tá à ń pè ní hanif. So anabi sallallahu alayhi wa sallam wá sọ pé Allah sọ pé ní ìpìlẹ̀ ní ìbámu pẹ̀lú default tó ń bẹ fún ẹ̀mí kankan inni khalaqtu ibadi hunafa thumma atatuhumu shayatin fajdalathum an dinihim. Ṣùgbọ́n nínú kádàrà tó ti gbáwájú Allah subhanahu wa ta'ala àwọn èṣù bí èèyàn àwọn èṣù bí àlùjànnú wọ́n wá wọlé tọ̀ àwọn èdè èèyàn wọ́n wá fà wọ́n kúrò nídìí ẹ̀sìn wọn. Ìfà wọ́n kúrò nídìí ẹ̀sìn wọn ni pé ìfà wọ́n kúrò lórí ìlànà ìpìlẹ̀ yìí. Ìyẹn ló fà tó fi jẹ́ pé tá bá wo àsìkò tí a wà yìí ní àkókò tí a wà yìí ń sìn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ti ṣẹlẹ̀ nínú ìtàn Islam tó jẹ́ pé àsìkò tí a wà yìí àsìkò tọrọ ẹ̀sìn wa tó gbẹ ẹlẹgẹ́ ni bẹ́ẹ̀ ni. So lábẹ́ àgbọ́yé kí ni purpose kí ni ta wá ṣe lórí ilẹ̀ ayé then kí ni purpose of creation tí ẹ bá sì wo àwọn elétò èní wọ́n ní ká ní focus lórí at-tawhid. Bí wọ́n bá sọ dáwọ́ àwọn ànábì Ọlọ́run náà lélẹ̀ kò sí bí tí a ti pe àwọn èèyàn sẹ́sìn tí a bá ti mú ọ̀rọ̀ tawhid tá bá ti jù sẹ́yìn à ń tọ́ra wa jẹ ní bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ àkídà ó ní ìpìlẹ̀ nínú gbogbo tá a bá fẹ́ ṣe gbogbo ibikíbi táwọn mùsùlùmí bá ti kóra wọn jọ gbogbo ibikíbi tí mùsùlùmí bá ti kó in tí a kọ́kọ́ gbọdọ̀ gbọ́lá fún jùlọ gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé àwọn nǹkan kan wà tó pé gẹ́gẹ́ bí àdámọ́ wa á mọ̀ ní bùkátà sí ẹ rí pé a sọ̀rọ̀ nípa jíjẹ a sọ̀rọ̀ nípa mímu a sọ̀rọ̀ nípa àwọn nǹkan mèremère ìṣẹ̀mí ayé gẹ́gẹ́ bí àdámọ́ aslul insan ibi tí a ti dédé èèyàn a mọ̀ ní bùkátà sáwọn nǹkan wọ̀nyí ṣùgbọ́n àwọn nǹkan wọ̀nyí gangan kọ́ ni final ìyẹn gangan kọ́ ló gbọdọ̀ lékè nínú góòlù wa àti gọ́ọ̀yà wa kí ni tó gbọdọ̀ lékè òun náà ni wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. ṣé wá rí ìbádà tá à ń sọ yìí lóòótọ́ afa Ibn Taymiyyah rahimahullah nígbà tí wọ́n ṣe ta'riful ìbádà wọ́n ní al-ìbádà ismun jami'un li kulli ma yuhibbuhu Allahu wa yardah. ìpè tí a ń pè ní ìbádà orúkọ kan ní jami'un li kulli ma yuhibbuhu Allahu wa yardah. ó ti kó sínú gbogbo tí Allah subhanahu wa ta'ala tó nífẹ̀ẹ́ sí bákan náà tó sì yọ́nú sí minal aqwal wal af'al nínú àwọn ọ̀rọ̀ àti àwọn ìṣe az-zahira wal batina èyí tó fojú hàn àti èyí tó farapamọ́. wọ́n bẹ̀rẹ̀ sí máa mú àwọn amthila wa irun salat ìbádà ni zakat ìbádà ni hajj ìbádà ni ad-du'a ìbádà ni ó wá pọ̀ bẹ́ẹ̀ lọ títí nínú àwọn èyí tá à ń fara ṣe inú àwọn ìbádà tí à ń fọkàn ṣe ìgbẹ́kẹ̀lé Ọlọ́run àtawakkul ala Allah ìbádà ni mahabbatullah ìbádà ni mahabbatu rasul ìbádà ni as-sidqul kalam ìmá ṣòdodo gbogbo àwọn nǹkan wọ̀nyí pátápátá. So nínú àwọn ìran ìbádà àwọn nǹkan wọ̀nyí gbogbo ẹnikẹ́ni tó bá gbàgbọ́ yé purpose tí Allah subhanahu wa ta'ala tó fi dá sórí ilẹ̀ ayé òun ló máa ní àǹfààní láti ṣọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí nínú ètò ìṣẹ̀mí ẹ̀. ṣùgbọ́n tí ò bá ti gbọ́yé yóò kọ́ mọ́ lo ìṣẹ̀mí bó bá ṣe wù ú ni. ṣùgbọ́n tá à ń sọ fún wa ní pé at-tawhid iṣẹ́ Allah subhanahu wa ta'ala láṣọ nídìí ìjọsìn torí pé tá a bá tún sọ̀rọ̀ tawhid oríṣiríṣi ta'rifat ló wà fún tawhid bẹ́ẹ̀ ni lọ́dọ̀ àwọn tí ò kí ń ṣe mùsùlùmí hátà àwọn tó jẹ́ kiri tó jẹ́ Nasara so àwọn náà ní wọ́n ní definition fún so ló fà tó fi jẹ́ pé nínú ọ̀rọ̀ wọn wọ́n á sọ fún yín pé ọlọ́run bàbá ọlọ́run ọmọ àbí ọlọ́run ẹ̀mí mímọ́ ó ti di mẹ́ta ṣùgbọ́n wọ́n á ní gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ń kọ́ ẹyọ kan ni so táwọn náà try láti sọ tawhid kan làwọn náà ń pè sí yẹn bẹ́ẹ̀ ni nínú Islam gan àwọn kan náà dìde irú àwọn Jahmiya so pé n tó ṣẹlẹ̀ ni pé tawhid làwọn náà fẹ́ try láti protect ló fi jẹ́ pé tẹ bá ní Allah subhanahu wa ta'ala ní àwọn asma wa sifat ó láwọn orúkọ ó sì láwọn ìròyìn àní rárá tẹ bá ti ń sọ pé ó lórúkọ ó ní ìròyìn a jẹ́ pé ọlọ́run ti fẹ́ di púpọ̀ nìyẹn tẹ bá pè ní Ar-Rahman ọlọ́run kan ló ń jẹ́ Ar-Rahman ọlọ́run kan ló tún jẹ́ Ar-Rahim ṣùgbọ́n so ló fà tó fi jẹ́ pé wọ́n ṣe nafiyul asma wa sifat so afáwọn Sheikh Sọ́lé Uthaymin ìkan náà àwọn tẹ́ra àwọn tí mo kà wọ́n ní àwọn náà nínú èrò tiwọn náà tawhid wọ́n fẹ́ pa gbogbo ẹ̀pọ̀ sójú kan pé tààdùd pé kò gbọ́dọ̀ pọ̀ pé ẹ gbọ́dọ̀ sọ wípé Allah bá ṣùgbọ́n wọ́n ti tọ́ ìlànà tó yàtọ̀ sí ìlànà táwọn ẹni ìṣíwájú tọ̀ so ló fi jẹ́ pé
gbogbo ń ta bá gbé síwájú tó jẹ́ focus wa lẹ́yìn tí essence purpose of creation ìdí tí a fi dá wa sórí ilẹ̀ ayé tí tawhid bá ti mẹ́hẹ̀ ń bẹ̀ àyà jẹ́ pé one is treading the wrong path. So tẹ́wọ̀n bá dẹ̀ tún súnmọ́ àwọn afẹ́sìn dáadáa tí wọ́n bá lọ sí àwọn alcohol tó ti ń kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, so a gbọ́ a comprehensive àlàyé nípa àgbọ́yé tawhid torí pé òun náà ní ìpìlẹ̀ nínú gbogbo ohun tí a bá fẹ́ ṣe pátápátá. Kódà ṣíwájú ká tó kírun, ṣíwájú ká tó lọ hajj, ṣíwájú ká tó gbàwẹ̀, tawhid náà ní ìpìlẹ̀. Gbogbo ohun tí a bá wá sọ pé a fẹ́ pèpè sí lórúkọ ètò ẹ̀sìn, because àwọn olùpèpè pọ̀ ń ta lẹ́yìn, so lórúkọ Islam, so tá bá ti wá yọ tawhid kúrò, in tó sì jẹ́ ìdàkejì tawhid òun náà ni shirk, ìbá Allah subhanahu wa ta'ala wọ́rogún. Allah subhanahu wa ta'ala ń sọ fún wa nínú al-Qur'an al-Karim ìpé dájájọ́ wọn Allah subhanahu wa ta'ala la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna dhalik liman yasha. Gbogbo tí ó bá ti lídì sí kẹ́dà bá Allah subhanahu wa ta'ala wá orogún tó bá bẹ́ẹ̀ kú, ṣùgbọ́n ní tí àánú Allah subhanahu wa ta'ala bá lé bá tó túbá tó ṣe rújú tó jáwọ́ kúrò ní aburú àti ìbàjẹ́ àbí ẹbọ kíkú tó dé wá bá, walillahil hamd. Allah subhanahu wa ta'ala ọba tó ṣe tán láti tẹ́wọ́ gbẹ̀rú ẹni, ṣùgbọ́n èyàn ò gbọ́dọ̀ bá ìlànà yìí, kò gbọ́dọ̀ ṣe kíni, kò gbọ́dọ̀ bá bẹ́ẹ̀ kú, kò ní ráforíjì lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala. Inna Allah la yastahi anil haqq. Allah subhanahu wa ta'ala kò ń tijú òdodo. So n ta fẹ́ sọ fún wa ní pé ẹni tó rí purpose ìṣẹ̀dá tí a fi dá sórí ilẹ̀ ayé tó rí fulfill, òun lẹ́ni tó rí tawhid jẹ́ kan ṣoṣo Allah subhanahu wa ta'ala tó rí fínrinlẹ̀ nínú gbogbo mazahirul hayat, nínú gbogbo ètò ìṣẹ̀mí ẹ̀ pátá. So ìta kọ́kọ́ gbọ́dọ̀ gbọ́lá fún ni, òun ló gbọ́dọ̀ lékè. Ṣàwárí gbígbọ́lá fún àti lílékè ẹ̀ kì wá ń ṣe lórí bí mi ṣe gbọ́yé, kì í ṣe lórí bí wọ́n ṣe gbọ́yé. Àwọn kan wà tó ló gbà pẹ̀lú àwọn ànábì Ọlọ́run, khususan ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n fara balẹ̀, wọ́n jókòó, wọ́n gbọ́ àwọn nǹkan wọ̀nyí yé, wọ́n kẹ́kọ̀ọ́ yìí lọ́dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Tó fi jẹ́ pé gbogbo ohun tá a bá fẹ́ ṣe pátápátá àfi ká gbọ́yé báwọn ẹni náà bí wọ́n ṣe gbọ́yé. Bẹ́ẹ̀ ni gbogbo ìlànà tá a bá fẹ́ rìn pátápátá ló fi jẹ́ pé táwọn àáfàá bá ń bẹnu àtẹ́lu àwọn oríṣiríṣi nǹkan, so gẹ́gẹ́ bí àwọn oríṣiríṣi àdánwò tó ń bẹ ń ta lé ní n tó fà á táwọn àáfàá ó fi mọ bẹnu àtẹ́lu ni pé nígbà tá a bá ti rí irú ẹ̀ lọ́dọ̀ àwọn tó jẹ́ pé Ànábì sallallahu alayhi wa sallam ó kọ́ ní ẹ̀kọ́ ìdí tí a fi dá èdè èèyàn sórí ilẹ̀ ayé. So ẹ̀yin ọmọ ìyá nínú Islam, nítorí àsìkò, so láti lè fàyẹ́lẹ̀ fún àwọn lecturer wa kejì, so àkótán nù tí a bá wa sọ òun náà ni pé Allah subhanahu wa ta'ala ó jẹ́ kó yà pé ìdí tóun fi dá wa sáyé òun náà ni láti lè wá ṣe ìjọsìn fún Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. So láti lè jẹ́ ká wá gbọ́ concept ìjọsìn yìí, láti lè jẹ́ ká gbọ́ iye dáadáa, téèyàn bá ní focus lórí tawhid, ìṣe Allah láṣọ nínú gbogbo nǹkan, ó súnmọ́ kí èèyàn lo ìṣẹ̀mí dáadáa lórí ilẹ̀ ayé, tó sì jẹ́ pé téèyàn bá ṣe pẹ̀lú ikhlas, èèyàn ó tàn sórí ìlànà tó dáa. n tó yẹ ká dìmú nìyẹn, tawhid, ìṣe Allah láṣọ nídìí gbogbo ń ta bá fẹ́ ṣe láì bọ́ lọ́hùn wọ́rọ̀ ogún. kí Allah subhanahu wa ta'ala kó túbọ̀ ṣàlékún dáadáa fún wa. aqulu qawli hadha astaghfirullah wa lakum. Assalamu alaikum wa rahmatullahi.